ìbí kú ọdún ó ti ṣe yí wá ṣàmọ́dún wá pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí. pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó sílé arán jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ lọ́dàgbó ìgúngódù àwọn kì í kánjú kú. Táǹbì Olúwagbénga Peter lọ́lá Olódùmarè ò ní kánjú kú. lọ́lá Ọlọ́run ọdún ayọ̀ ló máa ṣe. ó kú ọdún ọmọ Èsìá ìlú dùn ní Kwara State. ìyá ọmọ agboolé Òjòkú ìyẹn nílé bàbá rẹ níbi wọ́n gbé bí ẹ lọ́mọ. Èkó nílé màmá rẹ ìyẹn lágàrà lágboolé Ọya. ó kú ọdún ọ̀jọ̀gbọ́n olóṣèlú tó dáńtọ́. bàbá Wúrà Ọlá Christabel tí kì í ṣe mẹ́lẹ́. bàbá Abọ́lájí onínúure. olówó orí Táǹbì Ọmọlọ́lá Mọ́ráyọ̀. ọmọbìnrin tó rẹwà délẹ̀ mi ti kọ́. èjì wù mí ẹwà rẹ̀ pọ̀. Olúwagbénga tí wọ́n pè ní tòbí gògẹ mò ń bá wí. gbogbo ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹsàn-án ṣe bó ń lọ́jọ́ òbí rẹ̀. ìwọ wá ti sọdún èyí lọ́lá Ọlọ́run ò ní dẹni àtẹ̀mẹ́rẹ̀. ọmọ Táǹbì ṣe ń bá yẹ ló pè mí bò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá mi kọrin kí ọkọ mi. ó ní tí n bá táyé wá onírú Táǹbì Olúwagbénga Peter gan mo sì fẹ́ fẹ́. ó ní bí mi ò bá sùn ó ní Peter ò lè sùn. ó ní tí mi ò bá jẹun Olúwagbénga ò ní jẹun. ẹ wá bá mi kọ́kọ́ tó ń bá mi tọ́jú ilé tó tún bá mi tọ́jú ọmọ. ọmọ aláṣẹ wá bá mi kọlù bá mi dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. wá bá nkọkùnrin tí ò jẹ́ ń tọrọ aṣọ lọ́wọ́ abínú ẹni. ẹ wá bá ń kayọ̀ ọkàn mi olólùfẹ́ mi ò lómi. wá bá mi kìfẹ́ mi wá bá mi kayé mi. wá bá mi kọ ọmọkùnrin tó rẹwà nílẹ̀. Táǹbì Olúwagbénga ṣé kí wọ́n tẹ aya rẹ̀ mọ rírì rẹ̀. ó wà ní kò lékún lówó lọ́mọ níre. ẹ̀yin méjèèjì bó ti wá wù kẹ́ pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ sì ní ìfìṣẹ́ lògbà. àní ọmọ tí ìyẹn ìyàwó rẹ̀ ọ̀wọ́n. ó wá ní kí n kẹ́ ó ní kí n kí ẹ́ kí ẹ́ délédélé. ọ̀ya járe sí ẹ̀ járe Kwara State járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Olúwagbénga òkú ọdún ọmọ eléṣì àjọbọ. ebi wọn lọ mọ ti àjàdú ọmọ àpàṣà. òkú ọdún ọmọ eléré àjọbọ. ebi wọn lọ mọ àgbẹ̀mìrì. ilé bàbá yín alátàrí bàbá ní pọnmi lódù èsì ẹ̀. tèmó lórí pẹlẹbẹ ní mumi lódù àwọn bàbá tó bí ẹ lọ́mọ. ọmọ ọ̀rọ̀ gbénú ojú rà bí ìtì ọ̀gẹ̀. ebi wọn lọ máa tà pé onípìnrin àpé òkú ọdún ọmọ àtẹlẹ́ni fi gbọ́ tiwọn. ilé bàbá yín wọn nísàlẹ̀ sí kẹlẹ́lẹ́dẹ́ gbé ń sẹ̀sùn. ilé bàbá yín gẹ́gẹ́ yẹ ti ń la gbogbo ìdẹ. òkú ọdún ọmọ alálejò gbé wọlé ná. ilé bàbá yín ìwọ jìnnà àlejò dìde. Olúgbénga òkú ọdún ṣe bí wọn lọ mọ odò sàràsàrà tí kì í sàárè lójú. ebi wọn lọ máa sọ̀rọ̀ ó dì tẹ̀mọ̀. ìyá ọmọ aníwọ nílé tí ń gbè yí ròde. ìyá ọmọ èsì yàrá àsọlọ. lóòkú ọdún ọmọ àtàná ikú péré. lóòkú ọdún ṣe bẹ́yìn lọ máa kúnlẹ̀ kéré. ṣé bí wọn lọ mèrè kúnlẹ̀ lẹ́sìn ẹ̀ lé ọrẹ́ lẹ́jọ́. ilé bàbá yín kò gbẹlẹ́jọ́ ní bàbá yín ti gbẹ́gi lọ. nílé ọmọ agbẹ́gilérì ọmọ ọ̀págídá sọ́gídé èèyàn. olówó orí ọmọ tí ilẹ̀ ọmọ òjò wẹ́wẹ́wẹ́ ọmọ òjò wọ́wọ́wọ́. lóòkú ọdún ọmọ ẹrú tó mọwọ́ wẹ̀ ọkọ ni bàbá wọn bá jẹun. ìyá ọmọ àríwọ lọ ọmọ àríwọ láàánú. bàbá Wúrà Ọlá Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. àgbẹ̀ owó ń tirẹ̀ àdàgbà ó mu nítòsí. àgbọ̀rá kòrò ń tìgé. mo ní balẹ̀ ò balẹ̀ òwò ní wọ̀. ọlá Olódùmarè ò ní kẹ́jú kú. ọdọọdún làárọ̀ gbó ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ bì lórí àtẹkárí ẹ níre níre lọ́lá Ọlọ́run. lọ́lá Olúwa ìwọ ò ní tètè kú kọ́lọ́run jẹ́ oṣù èyí tó pọ̀. ìjẹ́ olólùfẹ́ rẹ̀ ọ̀wọ̀n. Táǹbì Ọmọlọ́lá Mọ́ráyọ̀ ó gan ló ní kí n fèyí kéré-délé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àbá yín tí ò ní bèjì rí. ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.